Èbúté Imobì níjọba ìbílẹ̀ ìlà oòrùn Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn. Ibẹ̀ ni mo ti pàdé àwọn pẹjapẹja tí wọ́n tún hun ohun èlò tí wọ́n fi ń pa ẹja tí a mọ̀ sí ìgún. Ìgún òkè kí ni orúkọ ta fi ń ṣe? Abula àti pàpà. Abula ìwó labula ìwó ni pàpà. Pàpà lele. Òkè. Abula lele. Ìgún yìí jẹ́ páńpẹ́ tí àwọn apẹja yìí máa ń lò láti fi mú ẹja nínú odò. Yàtọ̀ sí fún lílo ara tiwọn láti pẹja, wọ́n á máa hún láti tà á sí àwọn ìlú mìíràn bẹ́ẹ̀ níbi tí wọ́n ti yan iṣẹ́ ẹja pípa ní ààyò. Àtọkùnrin àtobìnrin pẹ̀lú ọmọdé àti àgbàlagbà ló máa ń hun ìgún ní ìlú Èbúté Imobì.